I could just be with that single me and pajama out to be shit at the line. Shabby, no, if I between no dressy, illusion. Maybe no. Yorùbá kan lẹ́nìkan sọ tó sọ pé àwọn ò tomorrow. Ó ní mo ní kí n tún fún gbogbo wa. Ó ṣe ṣe kọ́pọ̀lọpọ̀ àwọn náà má ti gbọ́ rí. Ẹni sọ fún ẹnìkan wípé kí wọ́n rẹ ọmọ tẹ́ pé ẹ lọ rẹ tẹ́. Yorùbá yìí kò yé ẹni tí wọ́n sọ rẹ tẹ́ kẹ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí wọ́n rẹ ọmọ tẹ́ ìtumọ̀ rẹ̀ ni pé kí wọ́n rẹ ọmọ lẹ́kún ó dákẹ́ ó fi sùn títí tí wọ́n fi lọ tẹ̀. Òun ni wọ́n sọ di rẹ̀ tẹ́. Ẹ lọ rẹ ọmọ náà tẹ́ pé ẹ rẹ̀ dákẹ́ kó fi sùn kẹwàá tẹ̀ sí orí ẹní tàbí orí ibùsùn tàbí orí tìmùtìmù tí olóyìnbó ń pè ní bẹ́ẹ̀dì. Ẹ rẹ̀ tẹ́ ẹ rẹ ọmọ náà tẹ́ ìtumọ̀ rẹ̀ tẹ́ yẹn. Ẹ ṣeun. Orúkọ mi padà Kúnlé Ìbámijínà ní orúkọ mi. Ayàgbèdìbò ní mo ti ń kó gíbò lọ ó ti pẹ́ kí gbogbo ọlọ́gbọ́n àti olórin ọ̀mọ̀ràn kí wọ́n lè jó. Ẹ tẹ̀lé mi lórí gbogbo ayélujára tí ẹ ti ń bọ̀. Dáadáa láwọn máa bára wa ṣe. Ó dàbọ̀.